Kàngó ṣóun là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ ṣóun là ń gbóhùn akérègbè. Akanni Akewi mo dé orí mi àfirè, bí ajá bá wọlé ajá jùbà fólókó ni. Àwọn àgbẹ̀ rokoroko wá sí jùbà fẹ́ẹ̀pẹ̀, àgbẹ̀ tí ò jùbà fẹ́ẹ̀pẹ̀, èpẹ̀ ni yóò fàgbẹ̀ lójú kalẹ̀ tó lẹ̀. Akanni Akewi Agbaye mo dé orí mi àfirè ni. Modupeoluwa ooo, Àjíkẹ́ Adé ṣe bí wọ́n ni mò ń pè òní kankan lọ́jọ́ tá a bí ọ sílé ayé. Ọlọ́dún ní kọ́ mọ́dún ẹ̀ lọ́dún, erin mọ́dún tiẹ̀ nínú igbó, bẹ́ẹ̀kúkú ṣe mọ́dún tiẹ̀ lálárèrè ni. Ejò lámọ̀ tiẹ̀ nínú àpá, òní kankan lọ́jọ́ tá a bí ọ sílé ayé o. Adéwùmí o, ogún ọdún ó sì kó àṣeyẹ, ìwọ onírèlẹ̀ ó mọ̀ ga ni. Ìgbà ọdún kan láyé ìṣẹ́jú kan ni, láṣẹ Elédùmarè ọba. Òní gangan lọ́jọ́ tá a bí ọ sílé ayé, òní gangan ní sọjọ́ bí rẹ, òní ọjọ́ bí rẹ ó wá ní dọjọ́ ẹkún. Iye wà ṣàmọ́dúnmọ́dún nílọ bíbọ̀ rẹ̀ ó wá ní báráyé nu. Ẹni bá ní o mọ̀ lọ lò nídé bá ń lé, bí wọ́n bá gbẹ́ kòtò dé ọ olúwa rẹ̀ ní òjì sí. Ọ̀tá tó torí rẹ̀ jáwé ewé àsùnkò ni, bọ́ bá ń lépa rẹ̀ wọ́n máa fọ́ ara wọn ṣera wọn ni. Bọ́ bá ń pèsè dá rẹ̀ ìṣẹ̀dá rẹ̀ mọ̀mọ́ nígbà bọ́dé. Òjòjò wá ní ṣòro kó má lè nàjà kòkòkò làrọ̀ tá ń lè. Ó wá ní bòyìnbòyìn kó bá wọn jíjọ ẹ̀ sí ilé ayé tó wá. Modupeoluwa mọ̀ gbọ́, àgbàrá kì í fòkòtò, èrè kò ní fò ọ́ lọ́la dání wáyé. Mẹ́bí wọ́n ní pèdèpèdè má pè tà ná, a sọ̀rọ̀ bí ẹni ńlá oyin. Ohùn rẹ̀ ò ní há, bẹ́ẹ̀ ni ohùn rẹ̀ ò ní kan létí aráyé. Lògbàlògbà òkú nílò gbẹ̀mọ́gbà, wàá fẹ́wọ́ parí wàá fẹ́rì ìjòbí láṣẹ Elédùmarè ọba. Ó yá jẹ́ ń bọ̀ délé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Modupeoluwa jẹ́ mọ́ bọ́ relé, ó yá dákun mọ́ fìwé lọ́rin mi. Àjíkẹ́ o, mo pẹ́ bí n bá ń relé àwọn bàbá rẹ̀, gbogbo ẹ ló kúkú yé mi yékéyéké. Ìjẹ̀bú nílé o, Ìjẹ̀bú òde níṣẹ́lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ọmọ Ìjẹ̀bú òde ọmọ Jagalóra, ọmọ àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀. Ìjẹ̀bú ọmọ èrè ní wá, èmi ṣẹ̀wẹ̀ so nínú ilé bàbá rẹ̀ o. Àjíkẹ́ o, èmi ṣẹ̀wẹ̀ so nínú ilé bàbá Modupeoluwa. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní wá, mẹ́bí wọ́n lọ máa fọ́nwó, ọmọ àfọ́nwó bí ẹni fọ́yàn kan. Modupeoluwa mẹ́bí mẹ́ẹ̀bẹ́ fọ́kẹ́ kó ní Ìjẹ̀bú, ìbáyín ní mẹ́gun ọgbó rẹ̀ mọ́. Ẹ̀yìn la fíjú Jẹ̀bú tí ń fọkọ rẹ̀ já pé ná. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni tiẹ̀ ní wìnì, bó bá wù Jẹ̀bú àwọn ẹni tiẹ̀ ní wìnìwìnì, bó bá wù Jẹ̀bú afẹ́rí tiẹ̀ tó kù sọdún Agẹmọ. Ǹlẹ́ ọmọ adúrún má dé, ọmọ adúrún mọ́ kò pẹ́ dìyẹ jẹ. Ẹ̀yin lọ́mọ aládìyẹ kòkò mọ̀gà, ọmọ adìyẹ balókun omi lìlì ara. Aró orogún bẹ́ẹ̀ ni aró radìyẹ, ọmọ òsè ni ọ̀yọ̀yọ̀ ń yọ. Ọ̀yọ̀yọ̀ bá dákun mọ́yọ̀ mọ́, ohun tí ń ṣe ni òkú lè pa ni. Ọmọ dúdú lé ó sì nílé, pupa tí ń bẹ́ lé òkúkú mọ̀ bẹ́ẹ̀ ṣe ní jọjọ́ sí. Ṣé bẹ́yìn lọ́mọ orí ẹ̀ tó mú mọ̀ roko. Àjíkẹ́ Adé mo rókò tẹ́yẹ sì ti lọ, ẹ̀yin lọ́mọ mo ní sunlé wọn lọ́bẹ̀. Ọ̀bẹ tí ń bẹ́ lé àwọn bàbá rẹ̀, mẹ́bí wọ́n lọ máa ṣàlè jẹjẹ, ọmọ àṣàlè jẹjẹ bí ẹni tí ò rọ̀kùn rírí. Bí ogún bí ọkàn ń bẹ́ ń lé, ọgbọ̀n alẹ́ ń bẹ́ ń ta. Ẹ̀yin lọ́mọ onígbò máma dé o, bàbá yín ló nígbò máma wọ̀. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra, àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ ìkúnlé lọ́tà wá, inú ilé la ṣe ní gbé. Ọmọ òde fìlàdé làákàyè, ǹgbó pẹ́ títí òbí lágbó. Àmọ́ làákàyè bàbá ńlá bàbá yóò màmá ní jẹ́gbó láyéláyé. Àjíkẹ́ mẹ́bí wọ̀ lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún. Ǹlẹ́ ọmọ alágẹmọ mo kí ọ o, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, owó dọ́là ó tó gbòde. Ìjẹ̀bú nínáwó dọ́là kóyìnbó tó dé, òyìnbó dé lówó ń pọ̀ sí i. Owó dọ́là ń ló dé lórí tẹrú tọmọ. Ẹ̀yin lọ máa jí gírì, máa bo kìtà ṣe nífẹ̀ẹ́. Oògùn jajajajajaja kókó wọn ní Ìjẹ̀bú òde rí. Ó dé wọ̀, ó dé yìn, ó dá ìrìnà kó. Ǹlẹ́ ọmọ èrè ní wá, ṣẹ́bẹ́yìn lọmọ olówó ìṣẹ̀ǹbáyé o. Kówó òkúdí ó tó dóde, kó tó dọ́wọ́ ẹrú, bẹ́ẹ̀ ni kó tó dọ́wọ́ ọmọ ìṣàjẹ́ ń dàbí onílé yìí. Kékeré Ìjẹ̀bú owó ni, àfin Ìjẹ̀bú owó ni. Àjíkẹ́ Modupeoluwa Ìjẹ̀bú o.
owó ni ìwọ wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ewì kí ọlá tẹ̀gàn mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abímbọ́lá ìtara ẹ̀fẹ́ Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.